A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àṣálẹ́ yìí. We thank God for tonight. Ọba tí ó jẹ́ kí èmi àti ẹ wà láàyè. The King of Kings that made you and I alive, kept you and I alive. Láti rí ọjọ́ tó kẹ́yìn nínú oṣù November. To see the last day of November. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Glory to the name of God in highest. Hallelujah. Mo ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. I say glory to the name of God in the highest. Hallelujah. Ènìyàn tó ń gbọ́ mi ní àṣálẹ́. Everyone listening to me tonight, Wíwà láyé wa lónìí. our being alive today Kò ṣe nípa ipá, kò ṣe nípa agbára. is not by our power nor by our might, Bí kò ṣe nípa ẹ̀mí Ọlọ́run. but by the Spirit of God. Níbikíbi tí o ní àǹfààní láti gbọ́ ohùn mi. Wherever ní you have àṣálẹ́ yìí, the opportunity to hear my voice tonight, bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. begin to appreciate God. Bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Begin Ọlọ́run. to appreciate Him. Bẹ̀rẹ̀ sí máa fi ògo fún Ọlọ́run. Return all the glory back to God. Máa fi gbogbo ògo fún àti ọlá Give Him all glory and all fún honor orúkọ rẹ̀. to the name of our Most High God. Bíbélì wípé The Bible says, ẹni tí pa Ísírẹ́lì mọ́ kì í sùn bẹ́ẹ̀ ni kì í tòògùn. He that keepeth Israel neither sleep nor slumber. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún iṣẹ́ ìyanu rẹ̀. Thank Him for His wonders. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ṣe nínú ayé ẹ láti January. Thank Him for what He has been doing in your life since the month of January Sí di àkókò yìí. up to this moment. Máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Begin to thank Him. Ẹni tó bá mọ inú rò If you have a deep thought, yóò yẹ kí o dúpẹ́. you will know how to appreciate God. Ó yẹ kó fi ògo fún You Ọlọ́run. need to give Him all glory. Ó yẹ kó dá ògo padà You need to sọ́dọ̀ rẹ̀. return all the glory back to the Most High. Máa yin Olúwa. Begin to appreciate Him. Gbogbo èèyàn dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Let everybody begin to thank God. Jésù Olúwa wa. In Jesus' name, we pray. I just want to say, Bàbá o, Baba, oh, ẹ ṣé. I just want to I just say, want to say, Bàbá o, Baba o, ẹ ṣé. I just want to say, Lord, I just want to say, Bàbá, Baba, oh, Bàbá o, ẹ ṣé. I just want to say, Baba, oh, ẹ ṣé. I just want to say, Lord, I just want to say, Bàbá, Baba, oh, Bàbá o, ẹ ṣé. I just want to say, Baba, oh, ẹ ṣé. ẹ ṣé. Olúwa ẹ ṣeun o, ẹ ṣé. Olúwa ẹ ṣeun o, ẹ ṣé. Ẹ ṣé bàbá wa, Ẹ ṣé. alágbára Olúwa ẹ ṣeun o. ẹ ṣé bàbá, ẹ ṣé. Olúwa ẹ ṣeun o. Ẹ ṣé. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Nítorí náà, Torí náà lẹ ṣe jẹ́ Olúwa. ọba ìyanu ni. Torí náà lẹ ṣe jẹ́ Olúwa. Olúwa àwọn olúwa wa. Ẹ lè ṣe, ẹ lè wí. Bàbá o, Ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe jẹ́ Olúwa. I will never be ungrateful to you, Lord. I will never be ungrateful to you, Lord. I say I will never be ungrateful to you, Daddy. I will never be ungrateful to you, Lord. I will never be. I will never be. I will never be ungrateful to you, Lord. I say I will never be. I will never be. I will never be ungrateful to you, Lord.
In Jesus' name we worship. Ní orúkọ Jésù ni a jọ́sìn. Amen. Gbogbo ènìyàn tó ní àǹfààní láti gbọ́ mi ní àkókò yìí. Everyone that has the opportunity to hear my voice at this moment, Ẹ má ṣe gbàgbé pé àṣálẹ́ ìrékọjá la wà yìí. do not forget we are in the crossover night. A fi ògo fún Ọlọ́run ọba àwọn ọba We give glory to God, the King of Kings, tó dá wa sí títí di àkókò yìí. that has kept us till this moment. Ògo ni fún orúkọ ẹ̀ lókè ọ̀run. Glory to his name in highest. Hallelujah. Ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God, Ẹ jẹ́ ká pẹ́ àkíyèsí wa sí àwọn ohun tó ń ṣẹlẹ̀ ní àkókò yìí. we need to bring to our notice and inform us of what is happening in the season we have. Èmi àti ẹ gbọ́dọ̀ mọ ohun tí ẹ̀mí ń sọ You and I need to know what the Holy Spirit is saying ní àkókò tí a wà yìí. in this season. Gbogbo wa la mọ ohun tí ìlú yìí ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. We all know what is happening in this country now, Àti pẹ̀lú ní gbogbo àgbáyé. more so all over the world. Báyìí, Right now, dọ́là ti gbé owó lórí. the exchange rate of dollar to naira is Ó ti kúrò high. ní iye tí a ń rà tẹ́lẹ̀. It has left the position where we exchanged it before. Epo petrol náà ti gbéra Pump price of premium motor spirit has ní also iye tí a ń rà increased tẹ́lẹ̀. from the former price. Àkókò yìí This time, ni àwọn gógó wà níbi gbogbo. inflation here and there. Ní àkókò tí a ń sọ yìí, This time we are talking about àwọn ọmọ yunifásitì wà nílé. the university students are on strike. They are at home. Wọn níbi tí wọ́n ń lọ. They go nowhere because of ASU strike. Ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God, Ní àkókò yìí náà, this period we are àwọn also, ìjọba òkùnkùn náà ń ṣe tiwọn the kingdom of darkness are also operating láti kórè ìparí ọdún yìí. to harvest for the end of the year. Mo pàṣẹ ní orúkọ Jésù. I decree in the name of Jesus, Gbogbo agbára kágbára every power, àti ẹ̀mí kẹ́mi every spirit tó fẹ́ lo èmi àti ẹ that want to use you and I láti fi kórè ìparí ọdún yìí. to harvest for the end of the year, Mo pàṣẹ ní orúkọ Jésù. I decree in the name of Irú Jesus, àwọn agbára àti ẹ̀mí burúkú bẹ́ẹ̀ such power and spirit, kó la iná padà lórúkọ catch Jésù. fire in Jesus' name. Mo ní kó la iná padà lórúkọ I Jésù. say catch fire in Jesus' name. Mo dúró lórí májẹ̀mú ẹ̀jọ̀ dàgùtàn. I stand the covenant of the blood of Jesus. Gbogbo alágbára àjẹ́ tó ní dandan Every powers of witchcraft that has tó determined lóun gbọ́dọ̀ gba omijé lójú rẹ̀ that say must make you shed tears lórí ọmọ, lórí ọkọ, on lórí your aya. child, on your husband, or your Ní wife, orúkọ Jésù. in the name of Jesus. Àrá àti iná ni mo pè. Thunder and fire and Kó call. pa wọ́n dànù báyìí. Kill them in Jesus' name. Pa wọ́n dànù báyìí. Strike them down in Jesus' name. Ẹ gbọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run. Listen, children of God. Ìjọba orílẹ̀-èdè yìí ti kùnà. The government of this nation has failed. Kò sóhun kankan ní orílẹ̀-èdè yìí mọ́. There's nothing in this nation. Gbogbo nǹkan pátápátá ti dàrú. Everything's have turned upside down. Kò sóhun kankan tí ó ń ṣẹlẹ̀ dáadáa mọ́. Nothing is working well again. Àmọ́ ibi tí a ti bẹ̀rẹ̀. We don't know where we start. Àmọ́ ibi tí à ń lọ. We don't know where we are going. Gbogbo ènìyàn tó ń gbọ́ mi ní àkókò yìí. All those hearing me at this moment, Tí ó bá rí báyìí, if it's like this, ó ní ohun tí a ó ṣe. there's what we do then. Tèmi àti ẹ gbọ́dọ̀ padà sọ́dọ̀ Ọlọ́run. You and I need to go back to Ó God. yẹ ká wo ohun tí Ọlọ́run ń sọ. We need to look what God is saying. 2 Chronicles 7 verse 14. Kíróníkà kejì orí keje ẹsẹ̀ kẹrìnlá. Aha. Bí àwọn ènìyàn mi tí à ń pe orúkọ mi mọ́ If my people, which are called by my name, bá rẹ ara wọn sílẹ̀, shall humble themselves tí wọ́n bá sì gbàdúrà, and pray tí wọ́n bá sì wá ojú mi, and seek my face tí wọ́n bá sì yí padà kúrò nínú ọ̀nà búburú wọn, and turn from their wicked ways, nígbà náà ni èmi yóò gbọ́ láti ọ̀run wá, then will I hear them from heaven èmi yóò sì dárí ẹ̀ṣẹ̀ wọn jì, and will forgive their sin èmi yóò sì wo ilẹ̀ wọn sàn. and will heal their land. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Children of God, ọ̀rọ̀ Ọlọ́run rè fún ayé wa ní àkókò this is yìí. the word of God for our life this season. Kí gbogbo wa Let all of us, rẹra wa sílẹ̀ pátápátá let níwájú us Olúwa. all humble ourselves before God. Gbọ́, Listen, kò yọ ẹnikẹ́ni sílẹ̀. no one is left behind. Kí a sì gbàdúrà sí Ọlọ́run. And let us pray Kí a pinnu láti kọ ìwà ibi wa sílẹ̀. and determine to forsake our evil ways. Ọlọ́run sì wí pé And the Lord said, òun á gbọ́ láti ọ̀run. He will hear from heaven. Ìyẹn tá a bá kọ ìwà ibi wa sílẹ̀. And that is only when we forsake our evil ways. Ọlọ́run á wá dáríjì wa. And He will forgive us. Níparí, Finally, á wo ilẹ̀ wa sàn. He says He's going to heal our land. Ìwọ tó ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yìí You have the opportunity to hear my nínú voice ọkàn rẹ, inside of you, nínú ọkàn rẹ lọ́hùn. inside your heart. Ó mọ̀ wípé ìwà ibi yìí wà lọ́wọ́ rẹ. You know deep inside you that you have these wicked Bẹ̀rẹ̀ ways. sí máa with you. jẹ́wọ́ rẹ̀
báyìí fún Ọlọ́run. Begin to confess it to God now. Ó yá máa jẹ́wọ́ rẹ̀ báyìí fún Begin to Ọlọ́run. confess them to God. Kí Ọlọ́run lè wo èmi àti ẹ kó lè wọlé èmi àti ẹ sí. So that God can heal my land and your land. Ẹ sì máa jẹ́wọ́ rẹ̀ báyìí. Begin to confess Him. Kọ́lọ́run lè wọlé wá sàn. So that God can heal our land. Olúwa kó dáríjì. Olúwa kó dáríjì. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Bàbá wa tọ́lọ́run a dúpẹ́ lọ́wọ́ yín. Our Father and our God, we Fún thank ọ̀rọ̀ you rẹ tó yè tó sì ní agbára. for your word that is strong and Tó mú powerful, dídàkidà ẹlẹ́nu méjì lọ. sharper than any two-edged sword. Ọ̀rọ̀ ẹ ti jáde ní wákàtí. Your word has come out right Ó now. yá kó wọlé wá sàn lórúkọ Let it Jésù. heal our land in Jesus' name. A ti ṣetán, a ti kọ ẹ̀ṣẹ̀ wá sílẹ̀ Olódùmarè. We are ready and we are forsaking all our iniquities. A fẹ́ kẹ́ wá wọlé wá sàn, kẹ́ tún ìrìn àjò ayé wa ṣe. We want to heal our land and amend our Ó journey. yá ẹ ṣiṣẹ́ agbánu ayé wa lórúkọ Oh Jésù. Lord, do powerful works in our life in Jesus' name. Ní gbogbo ọkàn tó ti pinnu láti kọ ọ̀wà ẹbí sílẹ̀. All souls that are determined to forsake all their evil ways. Ó yá láti òní lọ. I say from today, Agbára Ọlọ́run the power of God kó wọnú ayé wa lọ lórúkọ Jésù. enter into your life in Jesus' name. Láti ṣẹ́jú ìlọ, From this hour, Ọlọ́run ẹ bẹ̀rẹ̀ sí máa wọlé wá sàn. begin to heal our land. Ẹ máa wọlé wá sàn. Begin to heal our land. Ẹ máa wáyé wá sàn. Heal our lives. Ẹ wo ìdílé wa sàn lórúkọ Heal our Jésù. families in Kò ní forúkọ yín lókè ọ̀run. Glory to your name in heaven. Jésù Olúwa wa. In Jesus' name, we pray. Ẹ gbọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run. Listen, children of God. Kí èmi àti yín tó lè wọ inú oṣù December yìí lọ. Before you and I can enter into the month of December, A ní àwọn kókó àdúrà kan tí a gbọ́dọ̀ gbà. we have some prayer points that we need to pray. A ní àkókò rárá. We don't have time at all. A ní wákàtí kan àti àbọ̀ láti lò nínú àdúrà yìí. We have an hour, 30 minutes to use in this Mo prayer. gbàdúrà fún ẹnìkan tí ó ń gbọ́ mi ní àkókò yìí. I pray those listening to me at this Gbogbo hour, alágbára òkùnkùn tó ti ṣetán every strong man or strong woman who has fún determined, èmi àti ẹ nínú oṣù who is December yìí. ready for you and I in this Kó la December. iná bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi. Catch fire like that in Jesus' name. Let that person catch fire in Jesus' name. Ọ̀jọ̀wọ́ níbikíbi tó bá wà. Wherever you are, Kọrin pẹ̀lú mi. sing this song with me. A fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀mí We báyìí. want to start the spiritual journey now. Wọnú mi o, kó wá bá mi sọ̀rọ̀. Wọnú mi o, kó wá bá mi sọ̀rọ̀. Ó wọnú Mósè, Mósè bá òkun sọ̀rọ̀, òkun gbọ́. Ó wọnú Èlíjà, Èlíjà bá iná sọ̀rọ̀, iná gbọ́. Wọnú mi o, kó wá bá wọnú mi o, wọnú mi o, Olúwa kó wá bá mi sọ̀rọ̀. Wọnú mi o, Olúwa kó wá bá mi sọ̀rọ̀. Ó wọnú Mósè, Mósè bá òkun sọ̀rọ̀, òkun gbọ́. Ó wọnú Èlíjà, Èlíjà bá iná sọ̀rọ̀, iná gbọ́. Ó wọnú Màríà, Màríà bí olùgbàlà aráyé. Wọnú mi o, Olúwa kó wá bá mi sọ̀rọ̀. Wọnú mi o, wọnú mi o, Olúwa kó wá bá mi sọ̀rọ̀. Wọnú mi o, wọnú mi o, Olúwa kó wá bá mi sọ̀rọ̀. Wọnú mi o, wọnú mi o, kó wá bá mi sọ̀rọ̀. Bí ọwọ́ ọ̀tún ẹ̀ sókè báyìí ní Raise kẹ́kẹ́. up your right hand down quickly. Kó pe iná Ọlọ́run ní ẹ̀ẹ̀méje. And call fire of God 7 1, 2, times. go. Iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run. Ogun tí gbogbo agbára tó wà láì kàtà gbogbo rẹ̀. Stand against all powers and spirits in your Àbí tó area. wà ní ọrùn kejì. Or those that are in the Tó firmament. fẹ́ dínà àdúrà ẹ̀ ní They want àṣálẹ̀. to block your prayer Wà ní tonight. kó la iná. They want to catch Ó fire. yá àdúrà. Ní orúkọ Jésù.
In Jesus' name we pray. Gbogbo alágbára jẹ. Every powers of witchcraft Tí ò ní jẹ́ lè rí Ọlọ́run ní that don't let me meet with God tonight. Lánàá lórúkọ Jésù. Catch fire in Jesus' name. Wàá gbàdúrà wàá sọ fún Ọlọ́run. You pray and tell God, Lábẹ́ àkóso bó ti wù kí ó rí. under any circumstance, Mo gbọ́dọ̀ rí tèmi ṣe ní àṣà. I must succeed tonight. Àdúrà. Olúwa. Jẹ́ kí ọ̀run mi kó ṣí pátápátá. Let my heavens open totally. Torí mo fẹ́ ké pe Ọlọ́run mi. Because I want to call on my God. Jẹ́ kí ọ̀run mi kó ṣí pátápátá. Let my heaven open totally. Àdúrà dà. Gbọ́ ní àṣálẹ̀. Listen tonight. Àṣálẹ̀ ò ṣe àṣálẹ̀ eré. This night is not a night of Kí joking gbogbo èèyàn at all. múra Let sáàdúrà. everybody be prepared to pray. Má gbàgbé o. Don't forget, Ọdún yìí ti ń kọjá lọ. this year is running to an end. Gbọ́dọ̀ Shout a loud voice. gbogbo agbára tó ti ṣetán. Anybody that is prepared, Gbogbo agbára tó ti bá èmi àti ìdílé mi múlẹ̀ pọ̀. anybody that has had an oath with me and my family, Níparí ọdún yìí. by the end of this year, Ẹ gbọ́. listen, Ìmọ̀ yín kò padà sórí yín. all your oath and all your plan go back to your Ẹ head. lánà padà lórúkọ. Cast fire back. Ọmọ ṣe gbàgbé. Please don't Bí forget, àdúrà ṣe ń lọ. as this prayer is going, Dárúkọ àwọn ìdílé rẹ. mention your family member, Ọmọ rẹ, ọkọ rẹ, ìyàwó your rẹ. children, your husband, your Ó ṣe wife. pàtàkì. They are very important. Màlíà Àbáṣà Àtàlíà. Thank you, you, Father. Oshun Baba. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ? What is the word of God saying? Nínú ìwé Revelation The 13 book of Revelation 13, verse 10. verse 10. Ẹnikẹ́ni tó bá ní kó lọ ìgbèkùn. Whoever says you should enter into bondage, Ìgbèkùn ni kí ó lọ. the person will go into bondage. Gbogbo ẹnikẹ́ni tó bá ní òun fẹ́ fìdà pa ìwọ àti ìdílé rẹ. He that said want to kill you and your family with sword, Òun pẹ̀lú ní idà yóò pa. he is likewise same shall die by Mo sword. dúró lórí ọ̀rọ̀ yìí. I stand on this Mo wall. dúró lórí ọ̀rọ̀ I agbára. stand on the wall, this Bí power. ọdún yìí ti ń lọ sókè. As it says going to an Gbogbo end. ẹnikẹ́ni Whoever tá bí nínú obìnrin. born of a woman Tó ní ẹni àti ẹ that say you and I ká lọ ìgbèkùn. should enter into bondage, Mo dá padà sórí wọn. I send back to send. Bàlíà Àzátàlíà. Mo ní mo dá padà sórí wọn. I say back to sender. Ìkálà Àdàlíà. Mo ní kó padà sórí wọn lórúkọ I Jésù. say back to sender. Pàṣẹ lọ́wọ́lọ́wọ́. I'm still decreeing. Gbogbo ẹnikẹ́ni Whoever tí ó bá ní that says òun fẹ́ fi idà pa wants ìwọ to àti ìdílé rẹ kill you by sword, you and your family, kí ọdún tó parí. before the end of Ní this orúkọ year, Jésù. in the name of Mo Jesus, dá padà. I send it back. Ìdà ni kó máa pa wọ́n The dànù. sword should kill them in their face. Ìdà kó jẹun lórí wọn. I say sword should pass through their head. Wọ́n pariwo àdúrà yìí. You shout this prayer point. Gbogbo ìgbèkùn ayérayé Every evil bondage àti ìdà líle and strong sword tó ń dúró de èmi àti ìdílé mi ní that ìparí is ọdún for yìí. me and my family for the end of this Ẹ year. gbọ́ Listen, ìgbìmọ̀ kí gbìmọ̀ no congregation, no gathering. tó bá dúró lórí ọ̀rọ̀ yìí Any gathering that stand on this word kò ní ṣẹ. will not come to pass. Mo ní kò ní ṣẹ. I say, Kò ní ṣẹ. I say, will not come to pass. Ní orúkọ Jésù. In the name of Jesus. Láì má padà. Cancel your Àdúrà.
Oh yes. You are getting there. You are Àti getting there. ndébẹ̀. Màálíà bá àsàtàlẹ̀ ẹ wọ agbára Ọlọ́run tó ń rìn. Look at the power of God as it is Ẹ̀yin ọmọ moving. Ọlọ́run. Children of God, Ẹ jẹ́ múra. be prepared. Mo ní àmúra o. I say be Oṣù prepared. December láwọn ìwájú wa We are báyìí. looking at the month of December Ó kù ahead of ìṣẹ́jú us. díẹ̀. We have few minutes. Jọ̀wọ́ má tún fún àdúrà ìṣeré bákan náà. Please don't joke with this prayer again. Bíbélì wípé The Bible says, ìwọ kì í kú bí kò ṣe yìí. "You shall not die but live." Báyìí ni Olúwa wí. Thus says the Lord. Ọ̀rọ̀ kan ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. There's a word Nínú going ẹ̀mí. on right now spiritually. Bàlíà kàdálíà bá sàtàlẹ̀. Mo ní ọ̀rọ̀ kan ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí nínú Say ẹ̀mí. there's something going on spiritually right now. Ẹni tó bá ní etí You that have ears, kó gbọ́ tí ẹ̀mí sọ. let him hear what the Spirit of God is saying. Gbàdúrà yìí Pray this prayer kó má bàa so gbàdúrà. that you will not pray. Gbogbo alágbára jẹ. Every stubborn and strong witch Ní igun mẹ́rin ní ayé. in the four corners of this world Tí a jáde wá níbi kan náà. that we came out from the same place, Tí ẹ̀jẹ̀ wá papọ̀. that we are of the same blood, Máa la dálíà bá sàtàlẹ̀. Ibì kan náà láti jáde wá. we are from the same lineage and the same blood is Ibì kan náà passing la gbà through you. jáde. Lórí dáadáa. That say by Ó wá force, fi ìwọ àti ìdílé ẹ̀ dájọ́ so I use you and family members as kí sacrifice ọdún yìí tó parí. before the end of this year. Ohun tí a kọ́ ni wípé It is written, ohun kókó tí mo bá dè ní ayé, whatsoever I bind on earth a ó dè lọ́run. shall be bound in heaven. Ohun kókó tí mo bá tú sílẹ̀ láyé, Whatsoever I loose on earth a ó tú sílẹ̀ shall lọ́run. be loosed in heaven. Mo pàṣẹ, I decree. wá ní mo pàṣẹ, You say I decree. àrá àti iná Thunder and fire kó pa wọ́n dànù. consume them. Jájáde níbi kan náà. That will come out from the Tẹ́lẹ̀ same ẹ̀jẹ̀ kan náà ni wá. that be the same. Tó lọ fẹ́ fi ọmọ dáni That lẹ́tọ́ say lọ. sacrifice my children. Ìgbàlà àṣà àtàgà. Tó lọ fẹ́ pa mí lọ́kọ̀ tó fẹ́ pa mí ní aya. You want to kill my wife. Níkẹyìn ọdún yìí. At this end Àrá of kó the pa year. wọ́n dànù. Thunder said Àdúrà. Listen, tonight is not a time to Láàrin àbà ẹnikẹ́ni tó bá ń gbọ́ mi ní àkókò tó ń múra sọ́wọ́ The rẹ̀. listening to me tonight should be prepared. Jọ̀wọ́ dẹ́kun ìdílé ìbájú àgbà ṣe lè. Please mention your family members as Gbogbo well. ẹlẹ́gbẹ̀rẹ̀ òkùnkùn Every strong man or woman tó dúró síbi ìkọ̀kọ̀ that is standing in a secret place, tó ń retí èsì ìbànújẹ́ that is waiting for evil message lórí ọmọ mi, On lórí my children. lórí ayé mi, on my life, lórí ọkọ, lórí aya. on my husband, or Kí ọdún tó my wife, parí. before the end of this year. Listen, Gbogbo ohun tí o bá gbìn ló máa ká. all what you sow you shall reap. Ní orúkọ Jésù. In the name of Jesus. Níbikíbi tí o bá wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Wherever you are at this moment, Aláàtí wọn kò pa ẹ́ mọ́bẹ̀. God and fire kill you there. Kò pa ẹ́ mọ́bẹ̀. Kill you there. Àdúrà. Mo pàṣẹ ní orúkọ Jésù. I decree in the name of Jesus. Gbogbo agbára àìsàn Every powers of sickness láti ibikíbi from any bí angle, ọdún tí ń lọ sókè. as this is coming to an Mo end, pàṣẹ. I decree. Tó bá lè rí àmì ṣe, If you can say ó yẹ kó la iná padà. Kasayaba. Kó la iná padà bẹ́ẹ̀. Say Kasayaba. Ẹ̀yin ọmọ náà, Children of God, ẹ gbógun ti agbára àìsàn. we against this power of Nínú ayé sickness ìwọ àti ìdílé rẹ. in your life and life of your family. Jọ̀wọ́ ẹ má fàdúrà ìṣeré. Please don't joke with this Ẹ prayer. gbàrú Ọlọ́run rẹ. Shout a loud voice. Gbogbo agbára àìsàn Every powers of sickness. tó máa dè mí ní ìgbèkùn. Now, time bind me. Oh my God. Gbogbo agbára àìsàn Every powers of tó máa sickness jẹ́ mi dùbúlẹ̀. that will put me down Kí ọdún tó parí. before the end of this year. Mo pàṣẹ I decree ní orúkọ Jésù. in the name of Jesus. Jẹ́rìí kò nínú ìdílé mi. Come out of my family. Lára padà. Kasayaba. Wọ́n sọ gbọ́dọ̀ ọ̀rọ̀ ilé méje. He said this word 7 Ẹ times. sì wà lórí àìsàn yìí You are náà. still on that sickness. Wà á ní èmi àti ìdílé mi kọ̀ jálẹ̀. You say, I and my family Wà á reject sọ it. lẹ́ẹ̀méje. You say 7 Èmi times. àti ìdílé mi kọ̀ I jálẹ̀. and my family reject it. Láti fi àìsàn parí ọdún yìí. To end this year with sickness. Akọ̀jálẹ̀, akọ̀jálẹ̀, akọ̀jálẹ̀. Reject it totally. Àdúrà.
Please pray so that you know pray. Our time is fast. Shout the loud voice. Every evil letter, every letters of sorrow that's going around now spiritually, from one constituency to another constituency, from one house to the other, from one family to the other. I and my family reject totally. Reject totally spiritually. To accept it. In the name of Jesus. Catch fire back. Catch fire. Catch fire. Yes. Yes. That's it. Something is going on spiritually. I saw a sign. A very good sign. There are 15 families. I congratulate you. Because I'll be able to join to an end. I say joy shall be your portion in Jesus. Because I can see you are in spirit in this prayer. And some those have been opening for you. Shout the loud voice. Every family member that have the opportunity to pray this prayer, I will congratulate you. Please, you and your family, guide your loins and pray this prayer. Shout the loud voice. Every evil works that darkness have concluded spiritually, so that the cry of sickness and sorrow, the cry of sickness, gnashing of teeth shall be happen. So that it can happen in my family. He that has let him hear what the Spirit of God is saying. There is an evil work from the devil that's coming to your family. They will sing for trouble, sorrows, and gnashing of teeth. I decree. Catch her back in. I say that from let's catch. Shout. Every people that darkness have concluded spiritually. So that shouts of sorrow, gnashing of teeth can start his work in my family. In the name of Jesus. I just totally. Not so many will not come past in my life. In this 7th, 11th month. Catch fire back. Catch fire. Something is happening right now. The power of God is moving. It's taking control. In every angle. The heavens have been open right now. The prayers are answered tonight. The doors have been broken for you. Please. Ìdílé mẹ́jọ yóò pray this prayer with anger. Revelation kan wà tó jáde nísìnyí. There's a revelation that came out now. Ọ̀tá fẹ́ tágẹ́tì Bàríà Àdálẹ̀ Àsàdàlẹ̀. Ó fẹ́ tágẹ́tì àkọ́bí. The enemy wants to target the firstborn. Gẹ́gẹ́ bí ohun tó Olúwa fi hàn mí. According to what God is showing me. Ẹni tó bá ní etí. He that have ears. Kò gbọ́n tí ẹ̀mí sọ. Let's hear what the Spirit is saying. Àkọ́bí yẹn particularly. That firstborn. Ẹ̀mí mú sọ lórí ọkùnrin. The Holy Spirit is talking about a boy. Ọ̀tá fẹ́ gbẹ̀mí. The enemy wants to collect, take claim his life. They Wọ́n want you to weep in that family before the end of this year. Mo fi iná dá padà. I send it back by fire. Mo fi iná dá padà. I send it back by fire. Shout a loud voice. Tó fìbínú gbàdúrà. And pray with anger. Gbogbo ìwé ikú àìtọ́jọ́. Every script of sudden death.
tí a fi ń pe àkọ́bí mi látojú ọ̀run that they àti use látojú ayé. in summoning my first child in sleep or in physically. Ohun tí a kọ ni wípé It is written, ikú orí rẹ̀ dà. death, where is their power? Ìsàkú ìṣẹ́gun rẹ̀ dà. Grave, where is the sting? Gbogbo ẹ̀jẹ̀ kan lẹ́rùn. Every infirmity, Níbo ni agbára yín wà? where is your power? Ní orúkọ Jésù. In the name of Jesus, Kò it ní ṣẹ. does not come to pass. Iná ni wọ́n pè. Fire I call, Àti àrá Ọlọ́run. and thunder of God. Ó la iná padà. Catch that place. Mo ní ṣòfò lórí àkọ́bí mi. I will not mourn on my father's Lára one. padà. Catch fire. Àdúrà. Ohun tí a kọ ni wípé It is written nínú ìwé Numbers 3 verse 10. in the book of Numbers chapter 3 verse 10. Gbogbo àlejò kí àlejò Every stranger tó bá súnmọ́ tòsí that is closer to you pípa ní kí ẹ pa wọ́n. should be killed. Pariwo àdúrà sí. In that voice. Gbogbo àlejò kí àlejò Every stranger tí wọ́n ti gbìmọ̀ pọ̀ that has Nínú collided ẹ̀bẹ̀. spiritually láti tú ọ̀fọ̀ ìdílé mi to leak the secret of my kí family, ọdún tó parí. to mourn my family, Ní orúkọ Jésù in the name of kò ní Jesus, ṣẹ. it's not come to Iná pass. àti àrá ni mo pa. Fire and thunder. Dábàgà. Send it back. Àdúrà. Send it back. Gbogbo ọfà ìrójú àìráyè. Every evil arrow of unbalancedness, Wọ́n ní jẹ́ kó rójú, wọ́n ní jẹ́ kó ráyè. they will not make you to be focused, they will not make you to be balanced. Wọ́n ṣe máa ṣiṣẹ́ bíi pé kò ṣáà máa ṣe yamayama kákàkiri. They will just make you to be misbehaving. Wá ò ní lè gẹ́ta ara o. You don't know what you are doing again. Àìrójú àráyè. Every spirit of insanity, mental derailness, every arrow of mental derailness, Ní gbogbo ọ̀nà, in every angle, gbogbo ọfà àìrójú àráyè. every arrow of not having rest of mind. Àkókò rẹ̀ ti tó. Your time is up. Nínú ayé àwọn fámìlì kan tó ń gbóhùn mi ní The àṣálẹ́. life of one family listening to my voice tonight, Wọ́n fẹ́ lò láti fi ṣe ẹ́ pa ni. they want you to condemn your life Kọ́fì tó parí. before the end of this year. Wà nínú orúkọ Jésù. You see in the name of Jesus. Jáde kúrò nínú ìdílé mi. Come out of my family. Lànà padà. Catch fire back. Àní gbogbo ọfà I say every arrow, àìrójú àráyè. every arrow Ní gbogbo ọ̀nà in every tó kù way fẹ́ fi ṣe nípa. that they can Kí ọdún tó parí. before the end of this year. Lórúkọ Jésù. In the name of Jesus. Catch fire. Lànà padà. Catch fire. Ẹ̀yin ọmọ Ọlọ́run ní kòríta tí a wà. Children of God at this junction, Gbogbo ìwé àkọsílẹ̀ àwọn àjẹ́. every evil books written down by the witches Ní parí ọdún. for the end of the year, Ní parí ọdún yìí. for the end of this year. Ṣé rí ní kòríta tí a wà? You see at this junction we are, Wàá yọ orúkọ àwọn ìdílé rẹ kúrò níbẹ̀. remove your family member's name from that list. Jọ̀wọ́ Please, dárúkọ àwọn ìdílé ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. mention your family member's name one after the other. Kò dé gbàdúrà pẹ̀lú ìtumọ̀ And nínú pray ẹ̀. prayer with me spiritually. Dárúkọ wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mention them one by one Wàá sọ fún Ọlọ́run. and tell God. Kòríta tí a dé. At this junction, Mo fẹ́ kó fi ìbínú gbàdúrà Yes, pẹ̀lú òye. I want you to pray this prayer with anger and understanding. Gbogbo ìwé àkọsílẹ̀ àwọn àjẹ́. Every evil script written by the witchcraft Ní parí ọdún yìí. for the end of this year, Ní kòríta tí a wà yìí. at this junction, Wàá yọ orúkọ àwọn ìdílé ẹ kúrò bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. you remove your family member's name from that list one after the other. Wàá dáná sun I ìwé set on àkọsílẹ̀. fire. Wàá pariwo. You shout. Ẹ yọ orúkọ èmi àti ìdílé mi kúrò níbẹ̀. Remove my name from that list. My name Gbogbo and ìwé family's name. àkọsílẹ̀ àwọn àjẹ́. Every evil list by the witches. Bí ọdún yìí ti ń lọ At sí this year òkú. is coming to an end. Ó yá àwọn àdárúkọ ọkọ rẹ. Begin to mention Dárúkọ their ọmọ name. rẹ. Mention your wife's Dárúkọ name. ìyàwó ẹ. Mention your husband's name. Ó yá ẹ jáde kúrò nínú ìwé yẹn. Come out from that book now. Fi iná gbé wọn jáde kúrò Pray níbẹ̀. from that
ẹ̀yin ogun rẹ̀ fínú gbọ́ gẹ́gẹ́. Bring them out by fire. Ìwé àkọsílẹ̀ ìbú. Every evil script by the wicked. Cast them. Ìwé àkọsílẹ̀ ní kòríta mẹ́ta. At the T-junction, tí mo ti máa ń mọ̀fò lọ́dọọdún. where I always fail every year. Ẹ gbọ́, Listen, ọdún yìí ti ń lọ. this year is running to an end. Ọ̀run mi gbọ́dọ̀ ṣí My heavens must open kí ọdún tó parí. before the end of this year. Balẹ̀ àbá àṣà àtàlẹ́ àná. Wá kọrin pẹ̀lú mi. You sing this song with me? Kí gbogbo yẹn wà nínú ẹ̀. Let everybody be in spirit now. Àní kòríta mẹ́ta sẹ́. I say, this T-junction, Tí mo ti máa ń mọ̀fò lọ́dọọdún. where I always fail annually. Bẹ́ẹ̀ ó ní kòríta mẹ́ta yẹn. There is a junction Tí mo ti máa ń ṣí, tí mo ti máa ń mọ̀fò. that I always miss it yearly. Ọdún ọ̀run mi gbọ́dọ̀ ṣí. This year, my heaven must open. Ó kù oṣù kan báyìí gbáko. We have 1 month left now. Ọ̀run mi gbọ́dọ̀ ṣí. My heavens must open. Kọrin pẹ̀lú mi. Sing this song with me. Ẹ̀yin àgbààgbà ọ̀run ẹ dìde. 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 Ó yá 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 ẹ dìde. Shout the Lord voice. Wọ́n tàbí ẹ̀ tí mo ti máa ń mú fún ọ lọ. Yeah, just only I do fail every year. Oṣù kan lẹ́kùn kọ́ ní fi lọ. Just 1 month left before the end of this year. Ìyanu sì lè ṣe nínú ayé. Wonders can still happen in my life. Wàá pẹ̀lú orúkọ Jésù. You shout the name of Jesus. Ẹ dáná sun ìkórìtà mẹ́ta ẹ̀. Set that junction on fire. Mo ti máa ń mú fún lọ́dọọdún. Where I do fail Ó here. yá la ilé. Catch fire. Àdúrà. Gbọ́ ìfihàn agbára yìí. Listen to this big revelation. Ní àkókò yìí ní ọdún tó kọjá, This time last year, àwọn ọ̀tá fi ẹ̀mí ọ̀fọ̀ sínú ilé rẹ̀. the enemies, they have planted the spirit of mourning and sorrow in your house. Tó bẹ́ẹ̀ gẹ́ To the extent tí kan nínú àwọn ìdílé ẹ̀ tó di pé ọ̀fọ̀ ń ṣẹ̀ nínú ilé yìí. that sorrow, trouble begin to happen in your family. Gbọ́ ohun tó lọ́wọ́ ní kí n sọ fún ẹ. This is what God said I should tell Kò you. jẹ́ mọ̀ pé ọ̀tá tún gbèrò nǹkan míì bí ọ̀fọ̀ kò Do tún you ṣe. know that the enemies are still planning, scheming another evil Wọ́n thing? tún gbèrò ibi. They are scheming another evil against you Tí again. o bá jẹ́ ìdílé bẹ́ẹ̀ tó ń gbóhùn mi ní If you are àṣà. that family and you are hearing my voice tonight, Níwòye ọdún tó kọjá, this time last year, ọ̀fọ̀ fọ̀ nínú ilé yìí. there was problem Ọ̀fọ̀ ṣẹ̀ money in nínú your ilé yìí. house. Mo pa láṣẹ. I decree, Gbogbo ọ̀tá tó tún pinnu. every enemy that is Wọ́n planning tún gbé again ẹ̀mí ọ̀fọ̀ dìde to bring another spirit of money ní ọdún yìí. this Mo year, pàṣẹ. I decree, Iná ni mo pè. fire of God I Kó call. dá padà. Kó Send it dá back. padà. Amen. Kó lá iná padà. Fire back. Níbi èlò gbọ́dọ̀ fi ìbínú gbàdúrà. And this is you to praise me with anger. Gbogbo ìbànújẹ́ àti ọ̀fọ̀ Every sorrow and mourning tó tún máa ń túra ogun mú lórí ìdílé mi. that is preparing again on my family Ní ọdún tó parí. before the end of this Ní year, orúkọ Jésù. in the name of Jesus, Lánàá jáde kó ti out ìdílé out mi. of my family. Yára padà. That's why Àdúrà. Shout the loud voice. Jọ̀wọ́ fi ìbínú gbàdúrà. Please pray this prayer with anger. Gbogbo ohun tó ní kó máa padà wá. Every voice I always tell you to come Kó ní back, kó máa come padà back. wá, kó I máa always padà. tell you to go and come back, go and come back. Ọfà ẹ̀jẹ̀ ni mo pè. The arrow from the blood of Jesus. Ó yá kó dá padà lórúkọ Jésù. Drag that voice back. Gbogbo ohun àjèjì. Every strange voice Láti inú ìjọba òkùnkùn. from the kingdom of Wọ́n ní darkness. kí n padà wá lọ́dún tó ń bọ̀. I always say I should come back next year. Padà wá ní ọ̀sẹ̀ tó ń I bọ̀. should come back next week. Kí n padà lóṣù
tó ń bọ̀. Has come back next month. Èmi Samson. Oyewole. Mo kọ̀ jálẹ̀. I reject it totally. Láti gbóhùn igbó mọ́. So hear this voice and believe it again. Listen. Ohun àjèjì yìí. You this strange voice. Mo dojú kọ ẹ́ lónìí. I stand against you right now. Jáde kúrò nínú ayé mi. Come out of my life. Yára padà. That's it. Àdúrà. Ìgbàgbọ́ rẹ bá gbé. If your faith can stand by it, Mo fẹ́ kó gbàdúrà. I want you to pray this prayer. A ní Olúwa. You say, Lord, Mo fẹ́ òun ṣíṣí kí ọdún tó parí. I want to open heavens before the end of this year. Gbọ́. Listen, Kò sí kankan tẹ́yìn Ọlọ́run kò lè ṣe. there is nothing impossible for you, God, to do. Bíbélì wípé The Bible says, fún ènìyàn lè ṣòro ṣe fún. to man this is impossible, Ṣùgbọ́n fún Ọlọ́run mi. but unto my God, Gbogbo ní ṣíṣe. everything is Ọ̀run possible. mi ṣí kalẹ̀. Let my heavens open right now. Àdúrà dà. Wọ́n tún sọ̀rọ̀ yìí báyìí. You say this word again like this. Wọ́n ní Olúwa. Say, oh Mo Lord, kọ̀ jálẹ̀ I reject totally láti mófo ní parí ọdún yìí. to fail in the end of this year. Olúwa. Oh Lord, Mo fẹ́ fi ọ̀fọ̀ parí ọdún yìí. I do not want to end this year with sorrow and mourning. Olúwa. Oh Lord, Gbogbo ohun tó fi ń jẹ́ Ọlọ́run. all what that makes you God, Ẹ ṣí ọ̀run mi kalẹ̀ pátápátá. let my heavens open Kí totally ọdún tó parí. before the end of this year. Sọ ní gbólóhùn You ọ̀rọ̀. say it in the loud voice. Olúwa. Oh Lord, Jẹ́ kí èmi àti ìdílé mi let me and my family bá ojú rere rẹ pàdé. meet your favor Kí ọdún ìtòbí. before the end of this year. Àdúrà. Prayer. Olúwa. Oh Lord, Èmi àti ìdílé mi. me and my family members, Àìtí gbàgbọ́ pé ọdún yìí ti lọ. we don't believe that this year has gone to an Àìtí end yet. gbàgbọ́ pé kò ìyanu a sì nígbàgbọ́ pé ìyanu yìí lè ṣẹlẹ̀. We still believe that wonders can still happen before the end of this year. Last minute miracle. Ìyanu ìṣẹ́jú tó kẹ́yìn. Last minute surprises. Ìyanu tó ń parí ọdún, tó ń parí. Ẹ fi parí ìrìn àjò ọdún yìí pẹ̀lú mi. Use it to end this year with me. Àdúrà dà. Thank you, Father. O ṣé bàbá. Now begin to cover yourself with the blood of Jesus. Bẹ̀rẹ̀ sí ní bọ́ ara rẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Cover your testimony with the blood of Yíyẹ Jesus. yíyẹ bọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù. I cover my Cover your prayers. Rí àdúrà rẹ. prayers with blood just. I cover myself with blood just. I cover my prayers with blood just. Cover myself. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Gbàdúrà wípé I pray ogun yìí tó ti ṣẹ́ yìí affliction kò ní dìde lẹ́lẹ̀kejì. will not rise again the second time. Kò ní dìde lẹ́lẹ̀kejì. I say affliction will not rise again. Ìròyìn ayọ̀. Good news. Gbogbo ènìyàn tó ń gbọ́ mi ní àkókò yìí. Everyone listening to me at this moment, Oṣù December la wà yìí. we have entered into the month of December. Báyìí Right now, ẹ máa kíra yín. begin to congratulate Ẹ yourself. kú oríire. Congratulations. Ẹ̀yin ọ̀rẹ́. Congratulations. Ẹ̀yin Friends. ìdílé. Family, Congratulations. congratulate yourself. Congratulations. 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 Congratulate yourself. Ẹ̀rí oṣù December. You and I have seen the month of Congratulations. December. Kíra yín kọ́ ẹ kú Begin to oríire. congratulate yourself. Ẹ máa dá gbogbo padà sọ́dọ̀. Return all the glory back to the Almighty Ẹ máa God. kọ́ oríire. Say, Father, we thank you. I give all the praise. I give all the adoration. Return all the glory back to you. Thank you. Father, thank you. Father, thank you. Father, thank you. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. A fẹ́ kọrin. We want to sing this song.
láti fi ògo fún to Ọlọ́run give God glory, ọba àwọn ọba the King of tó jẹ́ kí Kings, mi àti ẹrú oṣù that tuntun kept you alive to Oṣù see this new December. month, the month of mo dẹ̀ December. gbàgbọ́ pé And I believe, mo gbàdúrà fún ọkàn and I wípé pray for someone again, a ó parí ẹ̀ lórúkọ Jésù Kristi. you end it well in Jesus' name. A parí ẹ̀ dáadáa lórúkọ I say we end it well in Jesus' name. Oṣoore mélèé gbàgbé rẹ̀ ó bàbá. Oṣoore mélèé gbàgbé. Mélèé gbàgbé rẹ̀ bàbá. Oṣoore mélèé gbàgbé rẹ̀ ó bàbá. Oṣoore mélèé gbàgbé. Mélèé gbàgbé oore rẹ̀ Jésù. Oṣoore mélèé gbàgbé. Èló ni mo san fọ́ba ògo. Èló ni Jésù mi gbà. Èló ni mo san fọ́ba ògo. Oore rẹ̀ lórí mi. Èló ni mo san fọ́ba ògo. Èló Don't you down. Give God all glory. Ọba àwọn ọba. Ọba Give God all glory. Let's see this new month. Last month of year 2020. Ẹ gbéga o. Ẹ bá mi gbéga o. Ẹ gbéga o. Ẹ bá mi gbéga o. Ọba tó ìgbé ayé mi padà. Ẹ bá mi gbéga. Òun ló sọkún mi dẹ̀. Ẹ bá mi gbéga o. Ẹ gbéga o. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi gbéga o. Tó ìgbé ayé mi padà. Ẹ bá mi gbéga. Òun ló sẹ́kún mi dẹ̀. Ẹ bá mi gbéga o. Ẹni tó bá ń gbọ́ mi ní àkókò yìí. Wherever I hear my voice at this Oṣù moment, December náà la wà we yìí. are in the month of December Ní báyìí, right now. a fẹ́ gbọ́ ohun tó Olúwa ní fún wa ní We want oṣù. to hear what God has for us in this month. Ezekiel 32 verse 1 to 3. Ezekiel 32, 1 to Kí 3. ni Olúwa ń sọ fún wa ní What is God oṣù? telling us there? ó sì ṣe ní ọdún kejìlá And it came to pass in the 12th year, ní oṣù kejìlá in the 12th month, ní ọjọ́ kìíní oṣù in the first day of the month, ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá wípé that the word of the Lord came unto me, saying, ọmọ ènìyàn Son of man, fohùn réré fún Fáráò ọba Íjíbítì take up lamentation for Pharaoh king of Egypt, sì wí fún un pé and say unto him, ìwọ dàbí ẹgbọrọ kìnìún àwọn orílẹ̀-èdè Thou art like a young lion of the nations, ìwọ sì dàbí dragoni nínú òkun and thou art as a whale in the ìwọ sì sea, jáde wá pẹ̀lú àwọn odò rẹ̀ and thou camest forth with thy rivers, ìwọ ti fi ẹsẹ̀ rẹ rú omi and troublest the waters ó sì ti with thy bá feet, àwọn odò wọn jẹ́ and fillest their rivers. báyìí ni Olúwa Ọlọ́run Thus says the Lord, nítorí náà for I will therefore èmi ó na àwọn mi sórí rẹ pẹ̀lú spread out my net over thee ẹgbẹ́ ènìyàn púpọ̀ with a company of many people, wọn ó sì fà ọ́ gòkè nínú àwọn and shall bring àwọn thee mi. up in my net. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Children of God, ó ti pẹ́ ó ti jìnnà. it has been long Tí Fáráò kọ̀ láti gbóhùn Olúwa. that Pharaoh has refused to hear the voice of God. Ẹ wo ọ̀rọ̀ agbára yìí tí Ọlọ́run fi ránṣẹ́ sí. Look at this powerful word that God sent to him. Ẹ gbọ́ gbogbo ọkàn tó ń gbọ́ mi Listen in lákòókò. every soul that is hearing my voice. Èní ní ọjọ́ kìíní Today is the first day nínú oṣù kejìlá. of the 12th month. Mò ń pàṣẹ lọ́wọ́lọ́wọ́ báyìí I'm decreeing right now ní orúkọ Jésù. in the name of Jesus. Gbogbo alágbára kòkòrò Every powers of darkness tí ó jù fún ẹ, that is so tough for you, tí ó lórí kokun, that is stubborn, tí ó kọ̀ láti jọ̀wọ́ ẹ lọ́wọ́ lọ. that refuse to let you go. Báyìí ni Olúwa wí. Thus says the Lord, Àrá àti iná thunder and fire of kò God, pa wọ́n dànù. consume thereof. Dúró lórí májẹ̀mú I ẹ̀jẹ̀ stand in the covenant of the blood of Jesus. Gbogbo agbára tó ní òun ò ní gbà kí o lè ṣe rere, Anybody that say will not allow you to succeed, kí o lọ ṣe rere that will láyé. not allow you to go and succeed. Báyìí ni Olúwa wí. Thus says the Lord, Àrá àti iná ni mo pè. thunder and fire I call Kò again. pa wọ́n dànù. Consume them also. Ní báyìí, Right now, a fẹ́ lọ wo Esther 9 verse 1. we want to check the book of Esther, Ká tó chapter wo tó Olúwa tó 9, ní verse fún wa ní 1. oṣù yìí. Let's hear what God has for us there. Àhá. too. ǹjẹ́ ní oṣù kejìlá Now in the 12th month, èyí ní oṣù adarí that is the month of Adar, ní ọjọ́ kẹtàlá rẹ̀ on the 13th day of that same, tí òfin ọba àti àṣẹ rẹ̀ súnmọ́lé when the king's commandment and his decree drew near láti mú un ṣẹ to be put in ní execution, ọjọ́ tí àwọn ọ̀tá àwọn Júù ń rò pé in the day that the enemies of the Jews hoped àwọn ó borí wọn to have power over them, bí ó tilẹ̀ ti jẹ́ pé though it was turned
a to fi the, yí i padà pé to the contrary that kí àwọn Júù kí ó borí àwọn the Jews had rule over them Yóò that kórìíra hated wọn. them. níbi tí a kà yìí In this place read to our hearing, nígbà tó di àkókò kan at a time, ọlọ́run rántí Júù sí rere God remembered the Jews níwájú àwọn ọ̀tá wọn in presence of their enemies. ọlọ́run wá lo Esther àti Mọ́dékáì God now used Esther and Mordecai níwájú ọba Aṣúrérù. in presence of King Ahasuerus. Ní àkókò náà That period, ọlọ́run gbé wọn dìde padà God lifted them up again, wọ́n tún gba ìjọba kákàkiri gbogbo ìlú náà. and they reigned all over that town. nation. Àsọtẹ́lẹ̀ mi rèé This is my prophecy for pé you. báyìí lolúwa wí Thus says the Lord, níbi táyé ti kọ̀ ẹ́ sílẹ̀ where you have been rejected, níbi táyé ti sọ pé báwo tiẹ̀ ṣe where they have said you have no hope again, níbi tí ò ti ní ìrètí mọ́ where you are hopeless, ọlọ́run kò gbé ẹ dìde padà. God should lift you up again. Ó gbé ẹ dìde padà. I say, God lift you up again. Àsọtẹ́lẹ̀ mi rèé I said, this is my prophecy again. bí ọdún yìí ti kọjá lọ As this year is passing, ọlọ́run sì létò rere fún ẹ. God still have something good o for lè ti you. máa sọ pé ó ti tán You might be saying it is over, ṣùgbọ́n èmi sọ pé kò ti tán. but I say unto you, it is not tí kò over bá ti yet. tán fún àwọn Júù If it is not over for the Jews, kò ní tán fún wọn náà. it will not be over for you. ní ọ̀rọ̀ fún ẹ I have a word for nínú you. oṣù tuntun tí a wà In these 3 months, báyìí lolúwa wí thus says the Lord, kóṣù tó parí before the end of this olúwa month, olúwa kó ṣèrántí ẹ̀ sí rere. oh Lord, remember you for good. kó rántí ẹ̀ sí I said, rere. the Lord will remember you for good. olùfọ́nà lókè. Glory to the name higher. Jésù olúwa wa. In Jesus' name we pray. ní báyìí ní kíákíá Right now, quickly, ọlọ́run rán mi sáwọn èèyàn kan ní God has sent àṣálẹ̀ to some people tonight, ní àárọ̀ yìí this morning, torí a ti wà ní oṣù tuntun báyìí. because you're in the new month already. tí ó bá ń wojú olúwa fọ́mọ If you're looking for the fruit of the womb, tí ó bá ń ní miscarriage and if you are the type that you always have miscarriage, àbí o ní àìsàn kan nínú ara rẹ or you have an ailment in your body, you have been sick for some àbí time, wọ tí ò ń plan ìgbéyàwó rẹ or you are planning, making your wedding plans, àbí wọ tó ní oyún lákòókò yìí or the pregnant ó wà women, nínú oyún lákòókò yìí you that are pregnant, ọlọ́run rán mi sí gbogbo God has sent it to you all. jọ̀wọ́ Please, àwọn aláìsàn ni mo kọ́kọ́ fẹ́ gbàdúrà fún I want to pray for the sick first. gbómi ẹ jáde báyìí Bring out your water now. wà nínú ẹ̀mí pẹ̀lú mi Be in spirit with me. jẹ́ n gbàdúrà sómi ẹ̀ Let me pray into that water. agbára For kó you. wọnú omi ẹ̀ Let the power of God enter into that water. omi ẹ̀ paradà kó di ẹ̀jẹ̀ Jésù Kristi That water turned into the blood of Jesus. kíákíá ọ̀yá mú omi ẹ̀ Drink that water now. thank you Father. Oshim Baba. mo gbàdúrà I pray. ohun tí a kọ́ nígbà nígbà tó di àṣálẹ́ It is written that in the evening time, wọ́n ní onírúurú àìsàn la gbé wá sọ́nà different types of sickness and infirmities were brought to ọ̀rọ̀ you, wípé gbogbo ọ̀nà sì fi ayọ̀ lọ sí and they all went home with joy. mo dúró lórí májẹ̀mú ẹ̀jẹ̀ I stand on the covenant of the blood of Jesus, pa láṣẹ. and I decree gbogbo àárẹ̀ káàrẹ̀ tó lè wà nínú any ayé form ọ̀gbìn of sickness in this life of these gbogbo people, àìsàn tó wà nínú any ẹ̀jẹ̀ sickness or ailment in their wọn, body, iná kó lè jáde lọ fire send it out in Jesus. ní ọwọ́ ọ̀tún rẹ̀ sórí ẹ̀ báyìí Put your right hand on your head gbogbo now. kíbikíbi táìsàn yẹn wà Wherever that sickness is, iná ọlọ́run kó lè jáde báyìí fire of God send it out. iná gba ìwòsàn Receive your healing. gba ìdáǹdè Receive your deliverance. kò ní fọ́nà ló gbé Great in the name of God. Jésù olúwa wa In Jesus' name we pray. mo ojú olúwa fún Those that are seeking for the fruits of the womb, ọ̀rọ̀ yìí kan yìí o this is your time. àti ìwọ tó máa ń ní miscarriage And those that always have miscarriage, gbé omi ẹ jáde báyìí bring out your water now. thank you Father Thank you, Jesus. mo gbàdúrà sí omi ẹ I pray into that water. ó yá kó padà kó di ẹ̀jẹ̀ Jésù Kristi Turn into the blood of Jesus. gbàdúrà kó wọnú omi ẹ lọ Power of God enter into that water. ó yá mú omi ẹ báyìí Drink that water now. thank you Father Oshe Baba. gbé ọwọ́ méjì sí ikùn Put your 2 hands on your belly. thank you Father Oshe Jesus. mo pa láṣẹ I decree. mo dúró lórí májèmú ẹ̀jẹ̀ Stand dájú the covenant of the blood of mo Jesus. pa láṣẹ And I decree. ìwọ alábẹ tó ń wojú wàrà You fún that are seeking for the fruit of the àbí womb, ìwọ tí agbára kan tó máa ń ju ọmọ mu nínú or you that a power is causing miscarriage in your life, mo fi iná Ọlọ́run lé wọn jáde lórúkọ I send Jésù those powers by fire in Jesus. ìwọ arábìnrin tó ń wojú wàrà fún You ọmọ that rẹ are seeking the face of God for the fruit tó of lẹ the ti womb, mú omi ẹ pẹ̀lú I ìgbàgbọ́ have been drinking that water with faith. mo sọ tẹ́lẹ̀ lórúkọ Olúwa I prophesy in the name of the Lord. gbogbo tó ń dá ẹ dúró yẹn All what that is causing hindrance in your burúkú stomach, tó wà nínú ara that rẹ evil spirit inside your body, tó ò jẹ́ kó lè lóyún that don't allow you to àti conceive, wọ́n tí wọ́n ń ju omú yẹn nínú are you that they always suck your pregnancy, Mo pa láṣẹ. miscarriage? I decree. iná Ọlọ́run ni mo pè Fire of God I call ó yá on. kó lé àwọn àlejò ẹ jáde Send those strangers out of it. mo gbàdúrà I pray. láàrin oṣù mẹ́ta sígbà táwa Within 3 months to this time, ó yá ọlẹ̀ ọmọ kó sọ nínú ẹ̀ báyìí go and conceive right now. ọmọ kó sọ lára Go and conceive.
ògo ni fọ́nà lókè. Glory to your name in highest. Hallelujah. Ìwọ tó ní miscarriage yẹn. You that are always having miscarriage, Ìwọ ti sọ fún ẹ pé Lord say I should tell you that ogun yẹn ti parí. that battle is over. Thank you, Father. O ṣeun Jésù. I cover you with the blood of Jesus. Mo rí ẹbọ nígbà ẹ̀jẹ̀ Jésù. I cover you with the blood of Mo rí ẹbọ Jesus. nígbà ẹ̀jẹ̀ Jésù. Tó bá jẹ́ pé ipò lóyún ló wà ní If you are pregnant, ọ̀rọ̀ ti kún ẹ. it's your turn now. Gbọ́mi ẹ sí tòsí bá. Put your water close to you. Gbàdúrà. I pray. Agbọ́lọ́kọ̀ wọnú omi ẹ The lọ. power of God enter into that water. Padà kó di ẹ̀jẹ̀ Jésù You Kristi. should turn and turn the blood of Jesus. Mú mi ẹlẹ́sẹ̀kẹsẹ̀. Drink that water quickly. Mo gbàdúrà ọjọ́ ìkúnlẹ̀ rẹ. I pray on your day of delivery. Ayọ̀ ló máa já sí. It shall be for joy. Gbogbo agbára tó fẹ́ dẹ́ ẹ dúró. Every power that wants to stand against you or hinder you, Tó ní pé o ò ní bí ọmọ yẹn. that say you no give birth to that child, Agbára kó la iná sọ̀rọ̀. that power catch fire. Every power Tó ló máa pa ọmọ ní o máa pa that àwọn say náà. will kill your child and you, Irọ́ ló pa. they are a liar. Owó kì yóò kú bí kò ṣe You é. shall not die but live Kí wọ́n kọ́ ló máa rò sí ìyànà to lọ. declare the works of Agbára God. ikú àtẹ̀mí bojì. The power of death Nínú and ayé rẹ. grave in your life. Iná kò lè jáde fún ara Say rẹ̀. them out. Ó yẹ lọ bí ọmọ yẹn báyìí. Go and deliver that child. Bí èmi tiẹ̀ lórúkọ You Jésù. shall deliver safely. O ṣeun ẹlẹ́dàá. Thank you, Lord. Mo ní o ṣeun ẹlẹ́dàá. Thank you, Jesus. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Mo tó ń plan marriage You that you lọ́wọ́ are planning your wedding ní December yìí. this December, Jẹ́ n gbàdúrà fún ẹ. let me pray for Ní you. orúkọ Jésù. In Jesus' name. Ọjọ́ tó mú yìí. That day you have Ọjọ́ àìló chosen máa jẹ́ fún shall ẹ. be a day of joy. Agbára Every power tó ní pé ẹ yí ìgbéyàwó yìí padà. that says you should postpone it, you cancel this wedding. Cancel ẹ ṣe gbé sọ́jọ́ mi. You know, I know to Ẹ ṣe postpone gbé or cancel this sí wedding. January àbí gbé sí He February. that said the wedding Ní will ọdún tó come ń to bọ̀. pass. Mo pa láṣẹ. He decree Agbára bẹ́ẹ̀ such power. kó la iná sọnù. Catch fire. Ìwọ tẹ́tí ń postpone ẹ̀ láti You January. that have postponed from the month of Ẹ wá mú January. December. You have not Mo chosen ti sọ pé kò tún December. postpone They are ẹ̀. not telling you to Mo postpone it gba again. agbára burúkú yẹn. Every Tó ní evil pé power kò tí ì tó. that says not Tó yet ní time. ẹgbẹ́ sọ́jọ́ mi ẹgbẹ́ sọ́jọ́ Every mi. power of Mo delay dáwọ́ agbára yẹn dúró. I come against them. Mo dáná sun wọn. I set them on fire. Gbọ́ Ọlọ́run ti mọ́jọ́rò. God has chosen that day. Yìí náà lẹ máa ṣe. It should be this month. Kò ní yí padà. It shall not change. Gbogbo ohun tí ó lò. All what you are going to use, Ọlọ́kọ̀ pèsè rẹ̀. God will provide for you. Níbi tọ́lọ̀ kò sí. Where there is no way, Ọlọ́kọ̀ lànà báyìí. God will make way for you. Mo ní ọjọ́ náà sí mọ́ lórúkọ I tí bàbá. sanctify that day in the name of the Father Ọmọ ti tẹ̀ mí and mọ́. of the Son and of the Holy Spirit. Jésù Olúwa In wa. Jesus' name, our Lord. Tó gbàdúrà fún àwọn ọmọ ọlọ́jọ́ ìbí. I want to pray for those that are born in December. Àwọn ọmọ ọlọ́jọ́ ìbí ọmọ Those that are December. born in December. Nípa orí ẹ̀fọ́ Ọlọ́run. By the grace of God, Ọmọ December ni mí. I'm also born in December. Àtọwọ́ ẹ̀ fún Jésù. Clap for hand for Jesus. Àwọn èèyàn kan ti ń bẹ̀ lọ́wọ́ mi. People are asking me already. Mo ò tí ì sọ ọkọ fún I wọn. haven't told them anything. Ọmọ December ni mí. I'm also born in Nípa orí December. ọ̀fẹ́ By the Ọlọ́run. grace of God. 18th of December. December 18th is my birthday. Ọjọ́ ní ọjọ́ ta bí mi sáyé. Last day our father was born. So èmi náà I lẹ́tọ̀ọ́ myself, sí àdúrà náà lẹ́yìn. I need that prayer. Ọmọ mi kan náà December 5. One of my members to December 5. Ọmọ mi kan náà December 26. Another one is December 26. Ọmọ mi kan náà December 2nd. Another one is December 2nd. Mo náà ọmọ mi náà kan náà December 18 náà ni. I also have another Kí gbogbo wọn wà nínú December. ẹ̀mí fẹ́ gbàdúrà Everybody fún. being spirit. Àti gbogbo èèyàn tó bí ní ọjọ́ yìí. And all those born this December. Wọ́n wà nínú ẹ̀mí pẹ̀lú Let them mi. be in spirit. Ọlọ́run tó ga jù. Our Father, the Most High Ìwọ ni God, mo fi gbogbo ògo fún. I give you all the glory. Ọmọ December lélẹ̀. All these are December Àwọn ọmọ children. náà wà níwájú ẹ̀ They are lákòókò. in front of you right Olúwa kó now. dáwọ́lé lórúkọ Jésù. God lay hands on you in Jesus. Gbogbo ìgbà tẹ́ bá ti rántí ọjọ́ òní. Anytime you remember your date of birth, Ìyanu ló máa jẹ́ fún yín shall be lórúkọ for Jésù. wonders for you in Jesus. Ọlọ́run wá fún yín ní ire àti ìyanu oṣù yìí. God will give you goodness and wonders of this month. Àdúrà ọ̀run yín kó ṣí pátápátá I pray báyìí. heavens will open totally in Jesus. Wọn ò ní gbé yín sí lóṣù You shall yìí. not be buried in this. Agbára ayé agbára ìmùlẹ̀ kó laná níwájú yín lórúkọ. Every people will catch fire in front of you in Jesus. Ẹ lọ ṣeré ẹ lọ lu àlùyọ. Go and succeed and prosper. Ìbọnú bọ́ jẹ I Jésù. dip in the blood of Jesus. Mo ní mo rí ìbọnú bọ́ jẹ I Jésù. dip in the blood of Jesus. Mo ní mo rí ìbọnú bọ́ jẹ Jésù. I say I dip in the blood of Jesus again. Ní báyìí, Right now, prophetic program fún ti oṣù December. this is a prophetic program for the month of December. Ní kéde bá ti parí program yìí Immediately báyìí, after this program, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ wòlíì. you start this prophetic work. Ẹ jọ̀wọ́ fún ti inú ilé yín, omi tẹ́ máa wọ́n sínú ilé. For the water you're going to sprinkle in your rooms and your... Psalm 87. You read Psalm 87 on it. Ẹ bá ti kà tán. After reading that, Kẹ́ tó lò, before you use it, ẹ pe iná Ọlọ́run ní ẹ̀ẹ̀méje. call the fire of God 7 times. Ẹ̀yẹ kùsùn ní ẹ̀ẹ̀méje. The blood of Jesus 7 Ẹ bá ti times. pe tán, After that, ẹ máa wọ́n sínú láti ẹnu ọ̀nà. from your doorstep,
ẹ máa kó tọrọ Ọlọ́run. And be quoting the word of Ẹ God. gbórí sókè ilẹ̀kùn náà. Lift up your heads, O ye gates. Psalm 24 That's Psalm 24, verse 7. verse Ẹ 7. gbórí sókè ilẹ̀kùn yẹn Lift up your heads, O ye gates, and lift up, O ye kọ́ doors, àkókò wọnú ilé ìwá. so that the King of glory shall come Ẹ in. máa wọn sínú ilé Begin yìí. to sprinkle his Gbogbo round. pálọ̀ kitchen bedroom All your rooms, kitchen, and kákàkiri bathroom. ẹ máa wọn sínú ẹ̀. Èyí tí ó máa fi wẹ̀ lélẹ̀. This is one used in bathing. Psalm 92. Psalm 92. Wàá pe iná Ọlọ́run lẹ́ẹ̀méje. Tó bá ti Fire of kà God tán 7 times. wàá pe iná Ọlọ́run lẹ́ẹ̀méje sínú ẹ̀. You call the fire of God Ẹ̀jẹ̀ 7 Jésù sì times. ní in it. ẹ̀ẹ̀méje. Blood of Jesus 7 Wàá times. gbé lọ sí bedroom. You put it in your bathroom Abẹ́ sì ló máa fi wẹ̀. and take it to bath. Bó ṣe fi ń wẹ̀. Wàá máa pe ẹ̀jẹ̀ Jésù As Kristi. a bathing, you call the blood of Jesus. Tó bá ti parí tán, After wàá that, bẹ̀ sí ló máa yin Olúwa. and you go and praise God. Èyí tó máa fi mú. The one that you will drink, Psalm 84. Psalm 84. Tó bá ti kà tán, After wàá pe reading iná that Ọlọ́run psalm, lẹ́ẹ̀méje. you call the fire of God 7 times, Ẹ̀jẹ̀ sì ní ẹ̀ẹ̀méje. blood of Jesus 7 times. Tó bá ti kà tán, wàá wá mú. You now drink it. Thank you, Father. Báyìí, Right now, mo fẹ́ súre fún gbogbo wa lápapọ̀ I want to bless us all fún oṣù tuntun. for the new month. Kó o fẹ́rẹ̀ máa bá gbogbo yín lọ. Let the grace go with you all. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó ń gbọ́ mi. I pray for every soul listening to me. Gbogbo oṣù kejìlá la wà nínú ọjọ́ kìíní. We are in the 12th month of the first day. Ọlọ́run kó súre fún gbogbo wa lórúkọ Jésù. God should bless us all in Jesus' name. Nínú oṣù December yìí, In this month of December, kó rí ọwọ́ Ọlọ́run lórúkọ you see Olúwa. the hand of God. Nítorí oṣù tí a bí mi sáyé ni. Because this is the month I was born, Mo súre fún gbogbo ọkàn tó ń gbọ́ mi. I pray for every soul Mo listening to nawọ́ me. mi jáde. I stretch forth my hand. Gbogbo ọkàn tó ń gbọ́ mi ní àárọ̀ yìí. Every ear, every soul listening to me Ẹ right lọ now. wọnú ògo yìí lọ báyìí. Enter into your glory right now. Gbogbo tó ń pè ní ikú ọmọ, ikú aya, All this ikú God, ọkọ. death on children, death of wife, Kò ní death of jẹ́ ìpín husband, nínú oṣù yìí will not lórúkọ be Jésù. your portion in Jesus. Olùfẹ́ Ọlọ́run àti ìgbàlà Kristi. The grace of God and salvation of Kó Christ. wọnú ìdílé yìí lọ lórúkọ Enter into your Olúwa. house. I pray. Ìwọ tó fẹ́ ṣe ìgbéyàwó lóṣù You that I yìí. want to get married this Ó month. yá o ti rí ṣe lórúkọ You have Jésù. succeeded in Jesus. Ìwọ tó ń wáṣẹ́. You that are looking for a Ó job, yá ẹ lọ ríṣẹ́ gbà báyìí go and lórúkọ seek Jésù. that job in Jesus. Ìwọ tó fẹ́ gba kọ́ńtàkì You yẹn. are looking for a contract. Mo ló ti bọ́ sí fún ẹ lóṣù I said yìí it's lórúkọ possible for you in Jésù. Jesus. Mo gbàdúrà I pray. agbára tó fẹ́ pa ẹ́ nínú oṣù That yìí. power that wants to kill you in this Mo month, fi iná dá padà I lórúkọ send them Jésù. back by fire in Jesus. Mo fún gbogbo èèyàn tó ń gbọ́ mi I lákòókò yìí. bless everybody hearing me right now. Láti inú mi ti ń súre fún ẹ. From the bottom of my heart, I'm pronouncing this blessing. gbàdúrà fún ẹ. I pray for you. Gbogbo tó ń pè ní ikú òjijì. All they are calling sudden death. Gbogbo tó ń pè ní ikú àìtọ́jọ́. All they are calling untimely Mo death. fi iná dá padà kúrò I send it back by lórúkọ fire in your Jésù. life in Jesus. Ṣé lọ lu àlùyọ nínú Go and ẹ̀sìn succeed in Jesus' name. ní ogun mẹ́rin ilé ayé. In the four corners of this world, Olùrànlọ́wọ́ your helper tí Ọlọ́run ti pèsè that God has fún ẹ. prepared down for you, Mo gbàdúrà I nínú pray oṣù yìí. in this month, Kọ́ran tí ẹ̀ sí rere remember you for good. Ọlọ́run lókè ọ̀run. Glory to the name of God. Ángẹ́lì aláàánú. Angel of mercy, Ó yá kó darí ire sọ́dọ̀ rẹ báyìí. to send goodness to you. Ángẹ́lì olùrànlọ́wọ́. Angel of Ó helper, yá lọ bá pàdé nínú go oṣù and meet with them in this month. I dip you all in the blood of Jesus. Mo ní mo rí gbogbo èèyàn. Àpáta bọ́nubọ́ ẹ̀jẹ̀ I Jésù. dip everybody once again in the blood of Jesus. Ògo ni fọ́lọ́run lókè. Glory to the name of God. in heaven. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Ìjọba ẹ bá mi ṣe àpọ́gàmù. Please share this program. Ẹ jẹ́ káwọn ẹ̀kọ́ náà jẹ́ àǹfààní. Let other people to benefit from it. Nígbà fẹ́ ṣorí ọ̀fẹ́. Right now, I want to share the grace. A fẹ́ lọ ṣe mẹ́rìmẹ́rì náà. I want to go and marry for the new Lẹ́yìn ones. àti ti rí oṣù tuntun Because you and I lágbàdá. have seen the new ones. Ẹ ká ṣorí ọ̀fẹ́. Let us share the grace. Want to go. The Grace grace of our Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. Ẹ má gbàgbé o. Don't forget, A tún tẹ̀síwájú ní alẹ́ yìí. we are still continuing tonight. Ọjọ́ Tuesday. Tuesday, So a tún tẹ̀síwájú lálẹ́. we are still continuing Pàdé tonight. mi lálẹ́. Meet me tonight. Olùfẹ́ Olúwa kó wà pẹ̀lú The gbogbo wa. grace of God be with you all. Amen. Wọ́n tún lọ sí hallelujah.